Monkele ìwọ ti dẹrù jẹ́jẹ́ ó ti dẹrù jẹ́jẹ́ ẹrù jẹ́jẹ́ ní gbogbo lẹ́kì rẹ̀ Monkele àgùntàgìdá péré o ulikie masikakie mandare da sinuya ta tó gbéná wojú ẹkùn lọ ìṣọwọ́ òde na òde òde na òde òde na òde òde na òde Monkele dé ọmọ àjọ mọ́mọ́ lọ kọ́lọ́mọ ó mọ́mọ́ ẹ̀ sábẹ́ aṣọ òkú ẹ̀sán dé ìjọ tó mo fẹ́ wá gbà ìjà ẹ̀tọ́ mo fẹ́ wá gbà Monkele Monkele rọrọrọrọ yìí ojú ẹkùn pa rororororo ìwà kúnlẹ̀ Monkele dé ìdá ló mú lọ́wọ́ Monkele ìwọ ti dẹrù jẹ́jẹ́ ó ti dẹrù jẹ́jẹ́ ẹrù jẹ́jẹ́ ní gbogbo lẹ́kì rẹ̀ Monkele àgùntàgìdá péré o ulikie masikakie mandare da sinuya ta tó gbéná wojú ẹkùn lọ ìṣọwọ́ òde na òde òde na òde òde na òde òde na òde Monkele dé ọmọ àjọ mọ́mọ́ lọ kọ́lọ́mọ ó mọ́mọ́ ẹ̀ sábẹ́ aṣọ òkú ẹ̀sán dé ìjọ tó mo fẹ́ wá gbà ìjà ẹ̀tọ́ mo fẹ́ wá gbà Monkele Monkele rọrọrọrọ yìí ojú ẹkùn pa rororororo ìwà kúnlẹ̀ Monkele dé ìdá ló mú lọ́wọ́ ìyàn ogún ọdún ó ń gbóná o bẹ́ẹ̀ni. Kí ló fa hílà ìlò ọmọ ènìyàn nínú igbó? Torí pé ó dá mi lójú pé àgbàlagbà tó bá ń wá nǹkan bí nǹkan ò bá lè á jẹ́ pé ó ń lè nǹkan. Ẹ kú làákàyè èso rọ́pò mú wá wánú igbó yìí ṣé ẹ sì réso ohun tí ń bá rí mú padà sílé kó máa léwu fún mi gidi gan ni o òun ló fà á tí mo fi kárí wọgbó tí mo fi ń tú gbogbo inú igbó káàkiri bóyá wọn ò rí ẹ jọ bẹ́ẹ̀ báyìí lè mọ ibi tó wà bóyá kẹ́ ẹ náwó ọbẹ̀ sí mi kí n lọ wò bóyá màá rí. Èso rọ́pò Ọlọ́run ọba nìkan ni ọba àṣeyọ̀hún òun nìkan ló lè ṣe nǹkan táwọn ọmọ ẹ̀dá ò lè ṣe. Ẹ gbà èso ọ̀hún rèé òun rèé. Irú àláwọ̀ ni ìkìlọ̀ èso rọ́pò kí ni èso rọ́pò àti ìkìlọ̀ tún ní í ṣe papọ̀ mọ́ra wọn. Àfi kí ìránṣẹ́ pàdé fálà irú àlá báyìí a gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sí i. Bíbí wọn ràn án níṣẹ́ ẹ̀dọ̀ fùfù wọn ò bẹ́ẹ̀ lọ́wẹ̀ ó dorí adẹ́tù ọmọ àfiwà pẹ̀lẹ́ kábíyèsí ire ni fáyìwí àmọ́ bó ti sọ wípé ire yìí ó fi kìlọ̀ sí ifá ní gbogbo ire tí ẹ̀ ń fojú wò lókèrè báyìí yóò tó yín lọ́wọ́.
àmọ́ ìkìlọ̀ tí ifá wí ń bẹ̀ ni pé kábíyèsí ẹ ṣe sùúrù díẹ̀ o bẹ́ẹ̀ bá rí ohun ìbínú kẹ́ ẹ ṣe sùúrù ifá ní kẹ́ ẹ kàn mọ́ yára láti gbọ́rọ̀ kẹ́ ẹ lọ́ra láti fèsì bóyá wọ́n kó ẹjọ́ wá kẹ́ ẹ wò ó dáadáa kẹ́ ẹ rò ó jinlẹ̀ kẹ́ ẹ tó dájọ́. ifá tún ní àlejò kan yóò wọnú ààfin wá àníbàlejò náà bá dé ẹ mọ̀ lé o ìkíyèsára ìkànnìkẹ́ ní àgbọ́yé nípa ti wí nù. adífálà kábíyèsí. àwò dáadáa káwí fúnni ká gbọ́ ní ṣàwọlé alára ká sọ̀rọ̀ fúnni ká gbà ní ṣàwọ òkèjì rẹ̀ ṣé wá rí káwí fúnni ká gbọ́ kò tó ká sọ̀rọ̀ fúnni ká gbà ká wá sọ̀rọ̀ fúnni ká gbà kò tó ká mọ́rọ̀ náà ṣẹ adífálà kí ni nǹkan ẹbọ kí ni nǹkan ètùtù. kò sẹ́bọ̀ kò sí ètùtù nínú fáì ìkìlọ̀ ló ní kẹ́ ẹ gbọ́. ìkìlọ̀ ló ní kẹ́ ẹ gbọ́. ó dáa kò burú tó bá jẹ́ tìkìlọ̀ ni gbogbo ohun tí fá sọ ni wọ́n pamọ́ adífálà kẹ́ ẹ tó máa lọ ẹ jẹ́ ní kán gbé nǹkan kan jáde. ó yá ìwọ. yóò mọ̀ ṣe gbogbo ìgbà kábíyèsí. kábíyèsí o kábíyèsí o balógun kábíyèsí bàbá balógun kábíyèsí bàbá kábíyèsí bàbá ọkùnrin takuntakun kábíyèsí bàbá. wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí nìkan jẹlé bóòkù lógún ọdún bá bẹ́ẹ̀ nìkan kan ò lè gbé ọ sí. bẹ́ẹ̀ káàbọ̀ ògúnláka yóò sì mọ́lẹ̀ kò ní fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ní gbogbo ìgbà tó bá ń jáde ó máa lọ rí báyìí ó máa bọ̀ ni àwa ló máa dé bá. wọ́n ní yiniyini kẹ́rí lè ṣe mí ẹ ṣe. ẹ ṣe o bàbá olóyè kábíyèsí inú mi dùn púpọ̀ pé kẹjọba ti yín kẹ dádé tìlẹ̀kẹ̀ òye ńláńlá lọ́rùn èmi kí n korí bọ̀ pé kí n jágun ọjà sẹ́tẹ̀ kí n jà inú mi wá dùn pé ọwọ́ yín ó bá ń lára mu gbogbo ogun tí mò ń jà láti ìgbà náà wá kò sí kankan tí mo sọnù ńlẹ̀ bàbá inú mi dùn púpọ̀ a ti kẹ́rù wa kẹ́rù bọ̀ o mo sọ fún olórí ẹ̀ sọ pé kó kó wọn lọ sí gbàgede àbáláyé ẹ̀yin olóyè ẹrù ti wà ńbẹ̀ olóyè balógun kábíyèsí ẹ wá kó gbogbo ẹrù tẹ kó bọ̀ ẹ pín ìyí tó bá jẹ́ tààfin ẹ mú bá mi láàfin ìyí tó bá jẹ́ ti balógun ẹ jẹ́ kó tó balógun lọ́wọ́ ìyí tó bá sì jẹ́ tàwọn aráàlú ẹ pín fún wọn tó bá jẹ́ tẹ̀yin olóyè tó kù ẹ pín ó dà kò burú. a ti jagun àjàyè lájagun. tó ẹ̀yin olórí adébíyẹ̀yìn má kọ àgbà ọ̀lẹ́ni ṣé ẹ rí àṣejẹ tí ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ gbé lọ́ọ̀yì ó lè wọ̀nú o ẹnikẹ́ni nínú yín kò gbọ́dọ̀ ní ẹnì kankan sínú o bẹ́ẹ̀ bá níra yín sínú àṣejẹ ìyẹ́ ò ní ṣiṣẹ́ o kìí sì wá ṣe wípé bóyá ẹ wà máa jà pé ọ̀dọ̀ mi ní kábíyèsí gbọ́dọ̀ wà pátì wù títí dòjúbà mẹ́ta kò sí ohun tọ́jọ́ ìgbà tí iṣẹ́ bá ti ń bẹ láàyín kò sí ìgbà tí kábíyèsí kọlù yín tí ohun tá a fẹ́ kó ṣe tí ò ní ṣe gbọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n mo ìkìlọ̀ sí ní kò sígbà tí kábíyèsí ò lè lọ́dọ̀ yín gbogbo èyí tó bá kù tí kábíyèsí bá dé wọ́n máa ṣe ti gbọ́ ó yá ó di jíjẹ ẹ̀mọ́ jẹ́ ọ̀kan kúrú awa gbogbo dábà gbogbo ọ̀kan pẹ́kẹ́ awa jà dábà jà irúlá àforí yẹyẹyẹ abùrù gàgàgà tí ó kọ́ mọ́ tí ẹ̀ sátárì ọmọ yọyọ là balẹ̀ aládì ẹ̀mọ́ jẹ́ ẹ̀ fìnnú sí ní kẹ́ẹ̀sì gbà ẹ gbọ́dọ̀ níra yín sínú ẹ ti gbọ́. sọmi lọ́jọ́ tó kọjá lórí apá. máa sọ̀rọ̀ kí á fẹ́. máa gbọ́ mẹ́fà lájà mi máa ń bí.
ọ̀rọ̀ pọ̀ ọmọ pẹ́ni tó bá nínú ẹni kò lè mọ yẹ́ nì. ṣé yóò mọ̀ pé tówe bá jọ òwe ẹni tá a bá sọ ẹrù ìjà ló ń bo nítàn. báwo ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ tó ń sọ báwo ló ṣe kàn wá àṣeyàn òun ṣé wò mọ̀ ẹ́ pé ẹrú làwa ọmọ nílùú làwọn àmọ́ o ọ̀nà ló jìn ẹrú ni bàbá. mo nífẹ̀ẹ́ bó ṣe sọ pé ọ̀nà ló jẹ́ ẹrú ni bàbá ṣé wọ́n mọ̀ pé kábíyèsí ló ń bá wí. bíi ti bò. ìwé ẹ̀dá kò lè yí ọ àìtí ìrọmọ bíi kábíyèsí ló jẹ́ kó máa pàṣàmọ̀ lójú wa wọ́n sì ní kájí tí ba lè gbọ́ràn la ṣe ń sọ lójú ọmọ ẹ̀. ó ti wá yé mi báyìí má lọ fọ̀rọ̀ yẹn tó kábíyèsí lé. ó ti dáa. ẹ jẹ́ ká lọ. ẹ̀yin olórí bàbá mi a máa tẹnu múwe kan lọ́jọ́ ayé rẹ̀ ó ní kárìnkápọ̀ yíyẹni ìjókòó tí mo pè yín sí kì í ṣe ìjókòó ọjà bẹ́ẹ̀ ni kì í ṣe ti kèéta ẹ̀yin olórí mi ọ̀rọ̀ ìyàwó yín mo fẹ́ sọ lójú yín. olórí Adérónkẹ́ ìyá wa ó yá bó ṣe wà ń ó yá dídé bẹ́ẹ̀ yẹn kó kúnlẹ̀ kó bẹ kábíyèsí pé kó mọ̀ bínú. ìjókòó yìí ò ń ṣe ìjókòó ọjà mo ti sọ síwájú náà kò sẹ̀mí àmọ́ gbogbo ìtẹ́ ìṣe yìí náà ẹ fi pọ́n balẹ̀ ni jókòó. ẹ̀yin olórí mi ìyàwó yín Adérónkẹ́ ti fẹ́ra bọ̀ bẹ́ẹ̀ ni. olórí Adérónkẹ́ kábíyèsí o a máa ní pé oríire kan rẹ ni ibẹ̀ mi gangan lóríire kan olórí Adérónkẹ́ láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta o ti fẹ́ ra wo mi èmi gangan nínú mi dùn elédùà tó ṣe tiẹ̀ yóò sì tàwa náà bí àṣẹ yóò sì sùn láyọ̀ àtàlàáfíà kárìn kápọ̀ yíyẹni orí ọmọ sì ní fọmọ wá jayé. kábíyèsí o ẹ mọ̀ ẹ́ pé wọ́n máa kọrin kan wọ́n ní ayọ̀ abárí gbogbo abara tíntín ni wọ́n mú. abara tíntín ìyá wa ní abara tíntín kí tó bá wá rí bẹ́ẹ̀ ayọ̀ tó wọ ẹ̀jẹ̀ wa kò ní padà di ìbànújẹ́ o. ṣùgbọ́n kábíyèsí ọ̀rọ̀ kan lèmi fẹ́ sọ ọ̀rọ̀ tó sì lè fàjà ni kábíyèsí tí n bá sì ti ń sọ ọ̀rọ̀ ni mo fẹ́ kẹ́ máa bá mi fi àṣẹ lé káṣẹ máa gùn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé ṣe rí olórí Adérónkẹ́ láti òní lọ ní ìgbọ́dọ̀ rí ilé ìdáná mọ́ kò gbọ́dọ̀ gbégbá mọ́ kò sì gbọ́dọ̀ gbálẹ̀ mọ́ ń ṣe gbá ń ṣà kò kán mọ́ o títí tí elédùn ó fi bá wa sọ láyọ̀ àtàlàáfíà. ṣé o ti gbọ́ báyìí mo fẹ́ kẹ́ bá mi fàṣẹ lé kó fi dá ìyálé rẹ̀ yóò máa ṣe gbogbo ẹ̀ tó gbọ́. ẹ mọ̀ bá ń jẹ́ nù. ta ni ń bọ̀ ọ jẹ́ àbí elédùn àti bá ọgbà ọ jẹ́ ẹ kábíyèsí ẹ bá ń fàṣẹ lé nǹkan tí mo fẹ́. ẹ̀yin aya mi ẹ̀rù kọ́kọ́ bà mí náà torí mi ò mọrú ọ̀rọ̀ tí wọ́n bà lẹ́nu yín ṣùgbọ́n ìtẹ́ ẹ sọ ọ̀rọ̀ làákàyè àwọn alálẹ̀ ilẹ̀ wọn á bá mi dá yín sí. ṣé o ti wá gbọ́ aya mi Adérónkẹ́ o gbọ́ ń táwọn ìyá rẹ sọ o ti fetí ara rẹ gbọ́ mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà mo ní kò séwu tó o ti wá rí i pé kò séwu báyìí irú rẹ̀ pọ̀ bọ́ì la máa máa bára wa ṣe. ìyá wa èmi ló dé opó fẹ́ rí mi. ìyá wa ẹ dákun ẹ má bínú o ìbéèrè mo fẹ́ bi yín léèrè gbogbo àṣejẹ tí kábíyèsí máa ń ní ká jẹ láàfin ẹ dákun sí olórí kékeré nìkan ni máa ń dàgbà. báwa mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ń torí rẹ̀ ṣàṣejẹ wọ́n ń torí rẹ̀ ṣe gbogbo àjọ ń jẹ náà ni. ẹ dákun omi kan tó ní wọ́n lọ bù ní ibì kan nígbà tó tán lọ bu omi kan wá tán ní pẹ́pẹ́ sí nítorí àìrọ́mọ bí o nígbà àárọ̀mọ bí o ẹ dákun nígbà tó ń gbòmí dé ṣé olórí kékeré nìkan ló dà wọ́n. irú ìbéèrè wo ló béèrè ibà àwọn mẹ́tẹ̀ẹ̀ta la jọ ń lo nǹkan láàfin. ìyá wa gbogbo wa ni ibo lóyún yín wà ibo lóyún tèmi wà ibo ló wà. wò mí
olórí Adékẹ́ni. ló yá wa. n ò ní fẹ́ kó o ronú bó ti ṣe ń ronú. sórí Elédùà yìí ọba àsìkò má kù ní o Elédùà ló mọ bó ṣe ń sọ láàrẹ o Ọlọ́run ṣe yan tiẹ̀ nù nípa àdúrà tí ẹni kọ́kọ́ gbà láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta àdéhùn ní ipò lẹ́ẹ̀kan. ẹ̀rí ṣe Elédùà ìyá wa ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ lánàá ẹ̀rí Elédùà ìyá wa ṣé mọ̀ yí pé wọ́n ní olè òní jàgbà kó má ṣe lójú fìrí wọ́n sì ní bàbá túṣu désàlẹ̀ kòkó lẹ́yìn tá a bá túṣu tán á tún nǹkan mi lábẹ́. wo má jàrí yẹn èmi mọ̀ kọ́ bó ṣe wọn Elédùà mi ṣe ń sọ láàrẹ̀ kò sí ohun tí kábíyèsí gbé wá bàbá mẹ́tẹ̀ẹ̀ta lájọ ń jẹ́ Ọlọ́run sì ní Elédùà kàn ní ara rẹ̀ ní nǹkan òun ò ti kọ́kọ́ ṣiṣẹ́ ni bá a bá ṣe sùúrù àárí tiwa ọ̀nà ní bọ̀ yìí. ìyá wa mo rí yín ná ẹ jẹ́ ń sáré rè pé àwọn ẹrú kí ẹbí tẹ́ ẹ ń ra. ẹlẹ́ ìyá wa ilẹ̀ olórí Adérónkẹ́ wá ní ìlú fìkàlẹ̀ ilẹ̀ ló wá rìn inú òrùn hàn báyìí. wọ́n ní sáré yọjú sáwọn akọ́jà lóyún wa. kò sí wàhálà olórí Adérónkẹ́ dákun sí látijọ́ tó ti wọnú ààfin ǹjẹ́ mo fọwọ́ orogún mo fi mú ọ bí. bàbá òyà wa bí ọmọ lẹsẹ mú mi. kí mo gbọ́ tó wí. bí ọmọ ni. bí ọmọ mo ṣe mú ọ. bẹ́ẹ̀ ni èmi náà sì mú yín ní mú ìyá mi. a ò mú mi mú ìyá rẹ̀. mo mú yín mú ìyá mi. olórí mo gbọ́ ò mú mi mú ìyá rẹ̀ bọ́ọ̀ bá mú mi mú ìyá rẹ̀ ò ní máa fọ̀rọ̀ tàbí àwọn sọ fún mi ò ní máa fàṣírí rẹ̀ kó máa fi bò fún mi. àṣírí ìyá wa yìí láṣìírí kankan yìí fi nǹkan kan bò fún yín. àwọn fi nǹkan bò fún mi. bí kí ni ìyá wa yìí fi nǹkan kan bò kí ni mo fi bò fún yín. Adérónkẹ́ kò burú bí ò bá yẹ òun òjò yìí o. Adérónkẹ́ wò mí ṣé bí ajọ́ ń jàṣẹ̀jẹ́ láàfin ni kò sí ohun tí kábíyèsí tó pa àwọn tí ń ṣe àwọn tí ń bá wa gbàṣẹ̀jẹ gbé gbogbo ẹ̀ wá àjọ ń jẹ́ nù. bẹ́ẹ̀ ni bí o lè ṣe wá ṣe tóyún tí ẹ fi dúró. ìyá wa tó bá jẹ́ nípa tìyún ni ó wo Elédùà ló ṣoyún fún mi ìyá wa ìní nǹkan kan tí n fi ń bò fún mi ìyá wa. Adérónkẹ́ ó ìyá wa. o ò ṣe ń jà o ìrànlọ́wọ́ rẹ mo fẹ́ o wọn mọ ní mú ìjà o kó lè ràn mí lọ́wọ́ kémi rẹ́jọ máa kọ́ mọ nìbọn láàfin. ìyá wa Elédùà rí mi ìní nǹkan kan tí n fi pamọ́ fún yín ìyá wa ó wo Elédùà ló foyún ìta mi lọ́rẹ̀ ó wo Elédùà ló ṣoyún fún mi ó wo Elédùà ló ṣoyún fún yín lè fi nǹkan pamọ́ fún yín ẹgbẹ̀rí mi jẹ́. ọ ti fẹ́ máa ṣépè wọn kì í ṣépè láàfin ọba wọn. ìyá ó dáhùn lójú ni kò sí tẹ́ gbé kalẹ̀ tí ì lè fi búra ó dáhùn lójú yìí ní nǹkan kan ní kọ́lọ́fín. ti gbọ́rọ̀ rẹ̀ wọn kì í ṣépè láàfin ọba torí gbogbo àgbàlá ọba bó ti ṣe rí tàṣẹtàṣẹ ni. omi ò fi bọ́ ọjà ìrànlọ́wọ́ rẹ ni mò ń fẹ́ mo fi Elédùà bẹ̀ mo fi àwọn òbí tó tara wọn jáde mo fi bẹ̀ ọ́ bomi sórí torí ọ̀rọ̀ mo ṣe ní kí olórí Adékẹ́ni wọlé mi ìjẹ́dá mi bọ̀ ẹ̀bá tí ìyá wa mo fi ẹlẹ́dàá yín mo fi búra kò sí nǹkan kan yìí fi nǹkan kan pamọ́ fún yín ìyá. kẹ́dùn wá sọ̀bàlì wò mí sórí ọmọ tí n bá bí mo mọ̀ pé kò lè dàgbà yóò dàgbà o àmọ́ kò lè tó ọmọ tí wọ́n bá bí wọ́n ti fi tiẹ̀ sàkọ́ bí ìjọ dàgbà kọ́ mi. ìyá wa ẹ má ṣe bá wọn ẹlẹ́dàá mi ìyá wa ń ní nǹkan kan pamọ́ ẹgbẹ̀rí mi jẹ́ Elédùà ìyá wa ń ní nǹkan kan ìyá wa ẹ jọ̀ọ́ yìí ní nǹkan kan pamọ́. Monkele ìwọ tí ó ti dẹrù jẹjẹ
ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ́kì. wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé ohun tí mo bá ṣe àṣẹ tí mo bá pa ó di àṣegbé nínú ìlú yìí àwọn eléyìí wọ́n ti di ẹran mi ó yẹ kó wọn. ó lè wọ́n bẹ̀. ìyá mi ní ká bọ́ dà. ọyá wọn ẹ má tẹnu mọ́ ọgbọ́dọ̀ lọ ìjọba wọ́n wọ́n lọ́dọ̀ bàbá bàbá wọ́n jọ̀lá àti àbúrò ìjànà kí ni ìjànà tó jẹ́ fún ọ̀dùn. ìjà ẹ̀tọ́ mo fẹ́ wá gbà. kí ló dé bọ̀ yá mi kí ló dé bọ̀ kí ló dé kan fi mí sílẹ̀ yá mi. ó ṣe yarí ti lápá ọmọ kí ló dé. ìyá mi mo sọ fún yín mo nù fẹ́ nìkankan nù wọn lóòótọ́ ni ìkan nù àwọn ọmọ ìránṣẹ́ ọmọ. bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ Àríkẹ́ ìwọ fẹ́ yọ̀ kankan nínú wọn. àwa jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n rí ẹ tó ń sọ̀rọ̀ rẹ sókè ajẹ́kọ̀ọ́ wọn sọ̀rọ̀ yìí. ṣé àwọn tí wọ́n rí ẹ lọ́tún tí wọ́n rí ẹ lọ́sì pẹ̀lú ẹ̀ṣọ́ Monkele ṣé wọ́n purọ́ mọ́ ẹ pàápàá olórí ẹ̀ṣọ́ Monkele ni wọ́n sọ pé wọ́n jọ orí ẹ̀yìn méjèèjì papọ̀. ìyá mi mo ti ṣàlàyé fún mi mo ní ìfẹ́ nìkankan nù wọn lóòótọ́ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Àkànkẹ́ mo ti ń bọ̀ wọ́n sì pàdé mi níbi etí odò ń bẹ̀ wọn àwọn ọmọ ẹrú Monkele àbí kí náà ti ń pera wọn ó sì ní àwọn fẹ́ fẹ́ mi mo sì ní n ò lè fẹ́ wọn èyí tó jẹ́ lórí ọ̀ṣọ́ wọn ó sì ní òun fẹ́ fẹ́ mi mo sì ní n ò lè fẹ́ o èmi sì ló ń tèmi kí wọ́n ní wọn ní mo ṣe báyìí. ṣọ́rọ̀ ló ń sọ̀hún ṣé ọ̀rọ̀ ló ń sọ̀hún bó o bá rì ní bèbí ẹ̀ṣọ́ Monkele wọn ò lè fi lọ́kùlọ̀ lọ́ọ̀ bẹ́ẹ̀ ni Àríkẹ́ wọ́n sọ pé ìyọ̀gbọ̀n pápá kan ìyẹn ọkọ mi o gbọ́ràn sí mi lẹ́nu kí ọmọ lè gbọ́ràn sí ẹ lẹ́nu bẹ́ẹ̀ lójoojúmọ́ ni mò ń sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ o ò fẹ́ gbọ́ ikú sì ń bọ́ ọmọ rìn ọmọ òfura ṣọ́ ara rẹ o ṣọ́ ara rẹ o. ìyá mi ṣé iná ẹ̀ mo rú ọmọ tẹ́ bí ni ṣé ẹrù bẹ́ẹ̀ ń mọ sòsì kiri gbogbo ìlú ni. ó dáná Àríkẹ́ títí ẹni mò ń sọ fún ọ tí ẹni mo sì rí o Àríkẹ́ dákun gbọ́ràn sí mi lẹ́nu ọmọ gbọ́ràn sí ẹ lẹ́nu ara àkọ ara ya ọmọ ń dágbà lápọ̀n ọmọ aríbiyan láya ọmọ aríbi sákájà wẹ̀lú ó ṣe èrè okó pa ẹ fún jojo lórí ọmọ àpérò ó pa ọmọdé ò gbọdọ̀ jẹ ó pa ìyá àgbà ń fa wẹ̀sùn dákun ó ti gbọ́ láti ẹ̀rí ẹ̀ pẹ̀lú ẹ̀sán ọ̀nà ó ti gbọ́ bóyá ẹ ṣe ìyá wípé kó rodo fún mi. kábíyèsí olúwa mi o. kò sí ìrọ̀sọ. àwọn aráàlẹ̀ ò bá wa tò ìlú yìí o. àṣẹ àṣẹ. gbogbo ọ̀rọ̀ wa ó sì níyànjú pátápátá. àṣẹ o. ojú wa ò ní rí bí o. àṣẹ. kábíyèsí lórí ọ̀rọ̀ Monkele tí ń pa kúkúrú tí ń pa gúngùn ni mo ṣe ní kí a pe àkíyèsí ọ̀rọ̀ tí a bá lè ṣe lórí ọ̀rọ̀ yìí. bí kò sí ọ̀rọ̀ ni kábíyèsí olúwa mi ẹgbẹ̀rún àgbàdo rí o kò ní í wọ̀nyí lọ́rùn á sì tùbà á tùsẹ̀ olúwa mi lórí ọ̀rọ̀ Monkele ó tó àpérò àìlásọ lọ́rùn pàká ó tàpérò fọmọlúwo olúwa mi gbogbo ẹni tó bá ní òwú òtẹ́rù ìwọ̀nba tí ó fi tanná ló mú àwọn ará Ọdẹ́sàn àwọn ará Ajébándélé àwọn Tàmúlà gbogbo àwọn tó yí wa ká ni wọ́n wá ń bá wa o gbogbo àwọn tó nílé ń bẹ̀ ni Monkele ti sọ dẹni tí ò nílé lórí mọ́ o ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ o láyé ìjọ ni o ọ̀rọ̀ ni nísìnyí o olúwa mi àwa ni à ń sì ń wò lójú olúwa mi àfi ká jígìrì sọ̀rọ̀ yìí o. ìyálóde n ò mọ̀ pé ìwọ náà rí a sì ń wọ̀ ọ̀rọ̀ yìí ni o a sì ń mú yẹpẹrẹ ó ti wá fẹ́ dodun dọdẹ mọ́ wa lọ́wọ́ rábàá tèmi báyìí ẹ jẹ́ àpè balógun kakú sígun fún ṣebí iṣẹ́ tó gbà ní àbá tèmi ni o. ọ̀tún ìyálóde ọ̀rọ̀ yìí ò tí ì le tó bá òun. ṣé kò ì le tó bẹ́ẹ̀ nígbà àwọn ò tí ì délé ti àbí tí ọba ti délé rẹ ọba mọ̀ pé ó lè ó jù bẹ́ẹ̀ lọ. ìyálóde ẹ̀yin olóyè ẹ̀jẹ̀ àfihìlẹ̀ á jẹ́ kógun yẹn lọ bá ń lé tí Monkele bá ka mọ́lé tó ka mọ́lé tán àmọ̀ ń tá a ṣe sí i. àwọn wà á mọ̀ pé bó bá ti délé rẹ tó palẹ̀ rẹ mọ́tán àwọn wà á jókòó àwọn á ṣàpérò tí ó sọ kábíyèsí o. sọ̀rọ̀ Monkele lẹ wá sọ̀dà pàrà tẹ wá ń dá pàrà. abẹ́ẹ̀rí físà para. ẹ wá ń bí o
tílù ìbá dàrú ó wà lọ́wọ́ gbogbo wa tílù ìbá sì máa tòrò ọwọ́ gbogbo wa yìí náà ni. n táwa ṣe ń sìn ni pé a ránṣẹ́ pé a mọ̀ pé ń bẹ́ẹ̀ mọ̀ pé obìnrin la mọ̀ pé obìnrin sì ni Monkele obìnrin ló sì lè kojú ara wọn àmọ̀ pé lété Monkele náà ní tiẹ̀ àbí ṣé ká pé balógun tẹ́ ẹ sọ ni. olúwa mi ọ̀rọ̀ lẹ sọ ẹ gbọ́ kálukú wọn ló lété tiyan bó bá wá rí bẹ́ẹ̀ kábíyèsí bẹ́ẹ̀ ṣe ro náà dá. ọ̀rọ̀ ní kábíyèsí sọ yìí bẹ́ẹ̀ ni o ẹ jẹ́ àṣeyìn o. torí bẹ́ẹ̀ mi rò ní pé tá a bá ní ká kọ́kọ́ pe balógun ó má jẹ́ pé a lọ rè lókè. kakú mu láti ilẹ̀. láti ilẹ̀ ká mu láti ilẹ̀. bẹ́ẹ̀ni yóò ká fọyà kábíyèsí ẹ jẹ́ àmú láti ilẹ̀. ẹ jẹ́ àmú láti ilẹ̀. báyìí ni ó wà lọ ibo là ń lọ. tá à ń lọ báàjì ibo là ń lọ. sórí ó tẹ̀ ti dá báyìí gbogbo pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ gbogbo tó ń lọ ní ìlú yìí láàrin ìlú kò gbọ́wọ́ kan tìyálóde. o gbọ́ pé bí àwọn olùgbé ṣe pa ókú tó ń pa ógùn gbogbo àwọn èèyàn ti ń fi ìlú lẹ̀ báyìí ìlú bàbá mi là ń lọ o ìlú bàbá mi là ń lọ o kó a tètè ṣe kí ni ká tètè máa lọ jẹ́jẹ́. ẹ bá ti wú fún mi lótòórọ̀ gbogbo àwọn nǹkan ọ̀sìn yín mo kó kalẹ̀ síbẹ̀ ẹ jẹ́ kí àwọn adìyẹ mi wà ń bẹ̀ àwọn ewúrẹ́ mi wà ń bẹ̀ ẹ sì jẹ́ nǹkan kankan aṣọ nìkan lè jẹ́ kó gbọ́ àwọn nǹkan tá a kó kalẹ̀ ẹ jẹ́ ká kó. nínú ẹ̀mí rẹ àtàdìẹ kẹ̀wọ́ ló ṣe kókó sí mi. sórí tó bá wẹ̀ kó o tẹ̀lé mi bó wẹ̀ kó o dúró. baálé mi sẹ́ẹ̀sì ni dúró dè mí báwọn nù sìn. ẹ̀yin olóyè àmọ̀ pé tá a jọ fẹnu kò pé ká rán ni sí òun ló dé yìí. kábíyèsí olúwa mi àmọ̀ pé ó Ìyálóde a rí ọpẹ́ ajá ìjàmọ̀ lẹ́yìn ọ̀tún ikú ìpẹ̀tà ló dúró ikú ò ní gbọ́ lọ́wọ́ wa àjàṣẹ́gun lọ́wọ́ máa jà ò ní jàjà wọlé ogun ò ní borí rẹ. àmọ̀ pé ojú náà wò ọ̀rọ̀ Monkele la torí ẹ̀ pé ọmọ ti sọ kò jẹ́ kó lóko ó lè lóko olódò ò lè lọ ọlọ́jẹ̀ ò lè lọ ọjà gbogbo ìlú ti da oró mọ́ wa lórí bóun ló ti gbà wá àfàṣẹ náà lé ọ lọ́wọ́ gbogbo ìlú ni o iṣẹ́ nìkan gbogbo ìlú fàṣẹ lé ọ lọ́wọ́ ó yá bá wa ṣe. ní àfikún sí ohun tí olóyè ọ̀tún ti sọ àmọ́ pé iná lójú a fẹ́ kí o bá wa ṣẹ́gun Monkele àti àwọn ẹmẹ̀wà rẹ̀ kí ọ̀rọ̀ wọn wá di àgbáwọlẹ̀ bíi sẹ́rin. ìlú ló pè ọ́ o ìlú ló sì fẹ́ rán ọ níṣẹ́ torí ẹnìkan kì í lọ́kọ́ ńlé kó fọwọ́ kómi. iná kan sì wá láti takìtì ilé ọmọ jò iná Monkele ó ti la ìwo tí gòkè odò bọ̀ a fẹ́ kó pa fínfín aráàlẹ̀ ó sì jẹ́ orí bẹ́ẹ̀ alálẹ̀ ìlú yìí ó jẹ́ orí bẹ́ẹ̀. àmọ́ pé o kábíyèsí ẹ sì gbé. ọmọdé ní wà tá ò dá àwọn àgbààgbà wọ́n sọ pé wà tá ò dá àtọkùnrin àtobìnrin wọ́n sọ pé wà tá ò dá ojúmọ́ kan ò sì ní mọ́ báyìí kọ́ máa ráyé má fowó wá ta. àmọ́ pé o ti wá dáta lónìí ojúmọ́ kan ò ní mọ́ báyìí káwọn ọ̀tá rẹ má fi tì ọ́ sí. ìwọ ló rẹ̀yìn àwọn ọ̀tá rẹ. ó yá gbéra sọ. ẹ ṣeun kábíyèsí ẹrù fún ṣe ní òjẹ dáadáa ó dáa náà mò ń bọ̀ mo ì tí ì dì lọ́wọ́. wáyúre wá bọ̀ ọ́rẹ́ wáyúre wá bọ̀ ọ́rẹ́. alágbàmọ̀ká òkùnkùn nìka ìkánìká àjà alágbàmọ̀ká wáyé òkùnkùn nìka wọ ìkánìká àjà wọ àwọn ìyá mi ẹlẹ́jẹ̀ ẹ mo délé mi o. ìwọ mo ń gbélé orí rẹ mo fẹ́ gbé ní àyè mo sì fẹ́ kó o jẹ mi. Monkele o. Monkele. Monkele lẹ́ẹ̀kẹta rẹ tí mo fẹ́ pè. bí bá pí ọ̀tọ́ ọba kọ̀tọ́ ọba jẹ́ mi àjẹ́ wípé òde ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ọ̀dà àgùntàn ń jẹ́mọ̀jẹ́mọ̀ ó wá di aláàmù tí ń jẹ́ lẹ́wọ̀n ògiri. Monkele o. ǹdẹ káàbọ̀ kọjú sí mi ojú lọ̀rọ̀ wà Monkele. àìmọṣẹ́kọ̀ ọmọrogùn tiẹ̀ ló jẹ́ kó tó orí bomi gbóná. ọ̀dà ọ̀ lè kọjú sí mi kò burú
máa bá tiẹ̀ lọ ń gbà. Èmi rẹ̀ àti wájú ti ẹ̀sìn olùsòkòtò náà báyìí. Àjẹ́ wípé ṣoṣo méjì ṣetán tí wọ́n fẹ́ fojú kojú ló sì jẹ́ pọ̀ pé ẹran tí wọ́n pa sí ọjà ni wọ́n ń pè nọ́mọ̀. Ìyàn ogun Monkele. Monkele àbí kí ni wọ́n ti ń porúkọ rẹ̀? Ṣé gbogbo kí ní ọ̀hún náà rèé? Èmi ṣe bíbí bá máa rí ọmọ yẹ̀yàn kan tó kàn máa gun gbogbo tí ó dàbí ọparun ni. Irú rẹ̀ Monkele ló wá ń da gbogbo òun láàmú. Tó ń dorí adé náà mú. Kí kò dé. Tó ń ṣe méjì tí wọ́n kọ́ tó lè yọ. Èní náà ló sì mọ orí èmi tó. ọgọ̀. Dúró náà. Ṣé ọ̀ṣẹ́kù sílé ni àbọ̀ jù báyìí lọ? Wọ́n jù báyìí lọ ṣùgbọ́n ẹgbẹ́ ìyálàjà rẹ̀ lèmi ń ṣe. Bẹ́ẹ̀ ni o ti fojú dínkù ikú ọ̀pọ̀ olóde ìlú ọ̀bẹ ìyálàjà rẹ̀ bò dínkù. Ọjà náà ní àyìn láti mẹni tó gbọ̀n mẹ́mi àti ilé ìjọ ti wẹ́wẹ́wẹ́ gbà. Ìwọ́n ti fojú dínkù èyí ni kú ọ̀pọ̀ ojú bá òní lánàá ó pọ̀ èmi bẹ́ẹ̀. Àìmọ̀ṣọ́kọ̀ ọmọlógún tiẹ̀ ló jẹ́ kí o torí bomi gbóná. Ó yá. Alápámákà òkùnkùn nìka. Nínú ìlú ẹ ti tọ́ ṣoṣo ó sì lọ kí ẹyin ṣoṣo ẹ ti gun kílé kọjá ìwé ẹ fi nà ébúlé ẹ fi tò ṣàlàyà nínú ìlú wọn jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ̀yin ọmọ ẹnìṣó ògùn yóò. Adúkẹ́ wálé Adéhùn yóò wíre ló gbọ́. Iṣẹ́ ń lọ. Padà ṣàkẹ́yìn yá. Kí ìṣe yín kẹ́ ìyá létí lágbábá kó o kì í gbọ́ràn. Kí ìṣe ẹ́ bí yọjú yín kò fọ̀ etí yín kò dùn wọn Monkele wà lè ẹ̀yẹ́ ń lọ ọ̀dọ̀ rẹ̀. Ó mà ṣe kò ní sọ̀kọ ọmọ kò ní fojú sunkún ọmọ kí ìṣe yín báyìí. Ìyá wa ní pẹ̀sí láti. Ó gbẹ́nu rẹ sọ̀hún kí ṣe ká ìkòdè lọ́la ọlára ìbàdé. Ẹlẹ́nu kan bí ìdèkò bá pa wò bọ́ sí kí n bá mú ẹ sórí etí rẹ yìí. Máa gbọ́ràn máa gbọ́. Ó yá wọlé ó rẹnu rẹ̀. Kí ṣe yín kẹ̀kí gbọ́ràn báyìí Monkele wà ẹ̀yẹ́ ń lọ ọ̀dọ̀ rẹ. Balógun ìlú Kábíyèsí bàbá. só ò bínú pé mo ránṣẹ́ pè ọ́ ní pàjáwìrì. Òun pe ni ní sọlá bàbá. Balógun gbogbo wa la mọ̀ pé egúngún lé ní ọ̀ tí babaláwo tí ò bá gbọ́fá yanran kò gbọ́dọ̀ jírí. Òòṣà ọjà ní ọ́ pẹ̀lú tí pàtẹ́pàtẹ́ kankan ò gbọ́dọ̀ má bọ̀. Balógun ọ̀rọ̀ Monkele tí ròyìn rẹ̀ ń lọ káàkiri gbogbo ìlú mo mọ̀ pé ó mọ̀ sí i bó o ṣe wá ketí ikún sọ̀rọ̀ yìí ó ń ṣe wá ń kàyéfì láàfin. Kábíyèsí ẹjọ́ mi kọ́ ọ̀rọ̀ tí ọba kan ni wọn la kó gbẹ̀dú ẹ̀rẹ́ ilé ọba ẹ̀yin lẹ́pẹ́ ẹ bá ti ní mú gbàgbà kẹfà wo tì í èmi fúnra mi ń fọmọ lọlé mélòó ta ní jẹ́ báwọn. Ó ti wá dá báyìí Balógun mo pa láṣẹ ni mi ò dá lábàá àtòkú àtàyè Monkele mo fẹ́ rí láàfin. ọ̀dà àbáwọn irú èèyàn kéèyàn tí ẹ̀gbá tiẹ̀ jẹ́ bó sàlùjọ̀nù ni bó ṣe win ni bó sọ̀rọ̀ ọ̀nù igi ni ẹ̀dá èèyàn abẹ̀mí lolódùmarè kágbára gbogbo wọn lé lọ́wọ́ bàbá n ó dédé yìí ni ẹ fọkàn balẹ̀ n ó dédé yìí ni. Monkele. ẹni bá ní o má dé òun lò ní ilé bá. Ìwọ tí dẹrù jẹjẹ. Ó ti dẹrù jẹjẹ. Ẹrù jẹjẹ ní gbogbo olè kí. Monkele nínú àfihàn ó mà láyé o wọ́n ti wọnú gbọ́mọdéwé bò èmi ò kò bọ́ sí tẹnu gbọ́njò ìgbà tá a pọ̀ mọ̀ fẹ́rì rántí pé a kì í pọ̀ mọ́. ọ̀pọ̀ ọlọ́gbọ̀dé. ìwọ olùyọ̀wò àtàdé ọkọ̀ jáde fún mi.
yá ẹ mú tẹ̀lé mi. ẹ máa mú lọ. ìjọ́jọ́ mo fẹ́ wá gbà ìjà ẹ̀tọ́ mo fẹ́ wá. Monkele ìwọ́dà. Monkele Monkele rọrọrọrọ yìí ojú ẹkùn pa rororororo ìwọ kùnlé Monkele dé ìdá ló mú lọ́wọ́. bẹ́ẹ̀ sáré títí tí nítorí èmi Monkele eré lẹ pa bẹ́ẹ̀ dà wọ́n sódò nítorí pé fẹ́ mẹ́ja èèwọ̀ òrìṣà ẹ dúró bẹ́ẹ̀. káàdì wọ fóònù ẹ̀kọ́ kojú bàbá mi àwa ń bẹ ń bí lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ ni irú rẹ̀ kọ́ là sọ ó kéré. ìwọ́dà mo fẹ́ rí ọ. ẹrù jọjọ ní ìpínlẹ̀ kí. níwọ̀. Monkele èmi ni. àgò tí ìjà fèrè o. Ulikie masika ya. ìwọ ló ń dáná tó ń lọ dáná kàbá ká ọmọlé lónìí. ẹni bá bọ́jú dàgbọ́. akọni ni mí mo tójú ogun lọ mo lè fagilẹ́yà mo lè ya gírò kanlẹ̀ àríkèṣe lórúkọ tó ń pè wáyé oríṣi ọ̀dàrà lórúkọ tó ń pè wọ èṣù ọ̀dàrà àfẹ̀yìnbẹ́ lórúkọ tó ń pè wọ èkúté bí iná bá fẹjú inú àmà lami bẹ́ẹ̀ tó bá fojú gbaná gbígbà ló ń gbà. bẹ́ẹ̀ni lọ sọ́run. pàtó máa yà àyànmọ́ tó mọ máa rà èpè tó mọ máa jà bẹ́ẹ̀ rẹ̀ tó mọ máa sìn. ẹlẹ́rùn wọn lẹ̀ tó mọ àjàrà wóró wò mí dáadáa wojú mi wò. lọ́gọ́ fẹ́ o. mo wá kí ọ náà ni. ń jẹ́ kí jọ́dọ̀ ọba tún tí mo bá tún já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ nínú ìlú wa èrà ọ̀rà ọ́ ṣèjì láàyè. kódà ẹni wípé kí n kú aṣáájú mi kú ọ̀rọ̀ bẹ́ẹ̀kú kì í wá òkò owó làbọ́lọ́bọ́ fi darí wọgbọ́ lọ́lọ́gùn ilẹ̀. ilẹ̀ òkú yìí ọ̀run ọ̀gbọ́dọ̀ ṣàìsàn. ọ̀tá mi ti yóò gbọ́ ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdẹ níjọ́ tí ń dẹ́kun ọdẹ ẹranko lọ́ọ̀kì ní ikú olóòlà ọdẹ bọ̀dẹ ṣàpàṣọ ikú jámọ́ ìyẹ̀wù ẹ̀tù olóògbò dúdú sáré làdú òkú péréré gbogbo ọmọ ẹ̀kí sóògùn. lọ́gọ́ fẹ́ o. lọ́gọ́ fẹ́. ìwọ sórí ọjọ́ kú rẹ súnmọ́ àgádágodo ń bọ̀ lẹ́lẹ́ òbílẹ̀ àlàpà tí kéwọ̀ bájábá dògì àpòhó ló kú ọ̀gẹ̀dẹ̀ òmìnir fẹ́ràn rẹ̀. ìwọ ti gbàgbé ni àbáwọlé àti àtijáde ìkáwọ́ mi ló wà. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ó kéré irú rẹ kọ́. ìwọ olúgbó bẹ́ẹ̀ni. ó yá wọ́n wá fún ọ nílọ̀ níjà rẹ bọ́ ọ bá tún darapọ̀ mí èèyàn ilẹ̀ ó lànà bí ọmọ ẹ̀jẹ̀ lọ. ìjà ẹ̀tọ́ mo fẹ́ wá gbà. Monkele Monkele bó ti ń lọ igbó lọ lọ ìkáwọ́ mi lọ sí wa. làáhàn mi ni bàtàǹké bàjẹ́ lórí àwọn bàbá mi ìlú yìí ò lè bàjẹ́ lórí mi làáhàn mi báyìí ni bàtàǹké lójúfẹ́ kò sì síkú tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ níbẹ̀ tí fábá sọ ni ẹ jẹ́ mọ̀. àbíyèsí à ń fẹ́ ètò ẹni kò gbọ́ ìfàbọ́dé àbíyèsí olúwa mi bẹ̀ mẹ́kọ̀ọ́ yẹ ìfẹ́ ìṣọ́ra. Bẹ́ẹ̀ni, ìfọ́ ìjákọ́yé mi wípé ní ibi tá a bá gùgì ibẹ̀ lẹ́yẹ kábẹ́sọ̀ tájá sí wípé ní olórí tá a lé wọgbọ́ àwọ̀dọ́ ní kábíyèsí ẹ̀yin náà wọ bẹ̀rẹ̀ láìpẹ́ yìí o. ìgbà ìwọ. Bẹ́ẹ̀
kí n padà sí gbọ́ àìwò àbí kí n máa lọ nú gbọ́ àìwò. kí gbogbo rẹ̀ lè tùbà kó lè tùṣẹ́ ní. ṣé èmi ni wọ́n wà lọ kojú Monkele nú gbọ́ àìwò ni. ìtí fáyì fi yé mi lọ. kí n lọ dá kojú Monkele nínú gbọ́ àìwò. bí èsì kò sí ṣíṣe kò ṣe ìṣe o àbújá kò sí lọ́rùn ọ̀pẹ ìtí fáyì wí ìnìkẹ́ ẹ̀jẹ̀ ṣe ẹ̀ lọ wọgbọ́ àwọ̀ náà bẹ́ẹ̀ ni. ní bá ilé wọgbọ́ àìwò ìlú ó tùbà yóò tù. yóò dùn ṣe ẹkú kẹ̀mí ẹkú. olórí ẹ̀ṣọ́ kábíyèsí ó yá wá bá mi sáré tètè kó lọ bá mi ké sáwọn olóyè tó kù ní kó bá mi láàfin ní ìsinsìn. àbíyèsí ẹ jẹ́ kẹ́mi ìyá ẹ̀ ṣe gàyà. adífálà bó bá ṣe jẹ́ wọ́n máa fi tú ọ létí. Níbo lẹ ń lọ? lọ́bì kan. ẹbí kan lóye kẹgbẹ́ kọjú nílì. Arọ́lágbadé ojúkojú lónìí ọjọ́ tí ojí ọ̀rọ̀ bá bá ẹyin jú lálejò kí ni ó ṣẹlẹ̀? ojú ó bàjẹ́ ni bẹ́ẹ̀ ni ojú ó bàjẹ́ ni wo bí wọ́n ní iyán láka ọbẹ̀ láka òkèlè tí ò fara kan bẹ̀ tí ò fara kan gbá yóò gbéra yílẹ̀ ni. bẹ́ẹ̀ ni olúwa mi. wo bí mo ti ṣetán àti kú bẹ́ẹ̀ ni ó yá pa mí. N ò ní pa ọ́ ohun tó ṣókùnkùn sí gbogbo yín n ó láyé yín lónìí. ìyá wa mo ní kí wá dúpẹ́ oore oúnjẹ tẹ́ ẹ gbé fún mi àmọ́ ìyá wa ipò tí mo bá yín ò tẹ́ mi lọ́rùn ìyá wa ẹ̀ ronú. ó ṣeun wàdà lóòótọ́ ni kò lákìísí àwọn jẹ́ ń bí ọ́ ní ìbéèrè sọ̀rọ̀ mi ò tó rò ní látọdún tí mo ti wà láàfin ajẹ́jíjẹ amúnú atúnwẹ̀ wíwẹ̀ pàápàá pàbómọ̀ ló jẹ́ sí àgbọ́pá àgbọ́po ó wá ní kí n mọ̀ ronú jọ mo bí ọ ní sọ̀rọ̀ mi tó ronú àbí ò tó ronú. ìyá wa ọ̀rọ̀ yín ti yé mi àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ dájú pé kò sẹ́ni tí Elédùà tí ó lè rán síyàn ṣe nínú orí. ó dà ìyá wa wọ́n ṣe ìkọ̀kọ̀ fún yín tí ó jẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ bá lò tán ẹ fi ní ṣòro ẹ sì fẹ́ gbọ́mọ kan. lóòótọ́ wọ́n finú ṣoyún nífẹ̀yìn mi ìgbọ́mọ kan inú mi ó mọ̀ dùn inú mi ó dùn bó bẹ́ẹ̀ lè ṣe fún mi inú mi ó dùn mo wá ṣèlérí fún ọ bó bẹ́ẹ̀ lè ṣe fún mi bó bẹ́ẹ̀ lè jẹ́ ìwà ẹ̀dá ọmọ gbádùn mi láàfin yìí o èmi. ìyá wa lẹ́yìn ìgbà tí ẹ bá ti fi mí ṣòro tán wó kẹ́ tó bímọ lẹ́yìn ìgbà tí bá ṣe lè fún yín lẹ́yìn òṣùpá mẹ́ta wọ́n tún ṣe iṣẹ́ ifá mi fún yín ìgbà yẹn ẹ ti wà lóyún àmọ́ ìyá wa ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí jẹ́ àṣírí láàrin èmi àti yín kí ẹ̀dá ọlọ́run kankan gbọ́dọ̀ mọ̀ sí. ọlọ́run ló ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ níwọ̀n ìgbà tí ẹ ti mọ àṣírí yìí dandan ni kí n ṣe fún yín àmọ́. má jẹ́ kí ọ̀rọ̀ àmọ́ kankan kó hàn nù rẹ̀ gbogbo ohun tó bá gbà pátápátá òun ni wọ́n fi fún un. ìyá wa ó dìgbà tí olórí kékeré bá bímọ inú rẹ̀ kí n tó lè ṣerú ifá yìí fún ẹlòmíràn. kí ló sọ tó ń dùn lẹ́nu ó dìgbà tí olórí kékeré bá bímọ rẹ̀ ṣébi ètò èmi olórí àgbà wa ni. bẹ́ẹ̀ ni ìyá wa kò lè ṣeé ṣe lásìkò yìí. lásìkò yìí. ìyàn ogún ọdún ó ń gbóná lórí ọ̀rọ̀ ìwà ọ̀daràn wà mo ṣàtìlẹ́yìn fún Adékúnlé lónìí. ìwà ẹ̀dẹ̀rú. bẹ́ẹ̀ ni kábíyèsí mo sọ wọn débi pé mo mú wọn lọ́rùn ọwọ́ báyìí ni wọn ò sì wọ́n mú o.
obìnrin tó sì dán lójú pé kò síjà láàrin wa àti ìyàwó rẹ̀. láàrin èmi àti ayẹyẹ bẹ́ẹ̀ olórí adé kíní kò sí nǹkan kan láàrin. torí ọ̀rọ̀ tó ń sọ yìí ó fẹ́ jọmọ́ pé ọ̀rọ̀ bí owú ń bẹ láàrin yín. kábíyèsí ṣé mo kúrò ọrú ẹ̀ fún yín rí ẹ wò mí bẹ́ẹ̀ bá lọ nú ìyẹ̀wò Adérónkẹ́ báyìí ẹ bá wẹ̀ dà ń bẹ́. ó sì mọ irú èèyàn tí mo jẹ́. tí apẹtẹ ọ̀rọ̀ ibà ilé sí mọ́ ọ lórí. kábíyèsí òun ti bò tí ẹsẹ̀ fẹ́ lé mi ni ẹ wò mí kẹ́ ẹ lè rí láàbá bẹ́ẹ̀ bá dénú ìyẹ̀wò Adérónkẹ́ báyìí nìsín ẹ bá ìwẹ̀ dà bẹ́ẹ̀ ni. màá bá ìwẹ̀ ìdánú ìyẹ̀wò Adérónkẹ́. bẹ́ẹ̀ ni kábíyèsí. ó dà kó tọrọ ìbá ilé jó òótọ́ wàá rárá tí wọ́n dà. bó bá wù mí fi mí sí kábíyèsí. ìyá wa gẹ́gẹ́ bí mo ti wí fún yín wípé tó bá di òṣùpá mẹ́ta ni wọ́n tún ṣe iṣẹ́ fáàmì fún yín. ọ̀rọ̀ yìí ti di wọn dódó. Kò máa gbọ́dọ̀ rí tá a mọ́. wẹ́rẹ́ làágbọ́láyọ̀ ìyàwó ẹkùn. ìmùlẹ̀ lọ̀rọ̀ yìí yà máa rí yà sínú ọjọ́ kàkà kí èèyàn rí yà máa rí yà. kábíyèsí. nínú ààfin mi àṣẹ lótìtọ́ lòwe àwọn àgbà jọ ní kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rúgbẹ. ẹrú ní pẹrẹ nídàá ìwọ. kábíyèsí o dùgbẹ̀dùgbẹ̀ tí já sílé dùgbẹ̀dùgbẹ̀ yìí ti já o ó já sórí onílé ó já sórí àlejò. kábíyèsí. kàyéfì ńlá. kábíyèsí o. kábíyèsí ọ̀rọ̀ ló délẹ̀ ìgbà yìí o wọ́n ní abẹ tó bá mú láfi ń farun tó bá lé o. àti wípé àwọn wọ̀nyí rò kí wọ́n gbọ́n lójú ara wọn ni wọ́n fẹ́ tó kí ènìyàn mẹ́ta dúró ní méjì méjì àbí ẹ̀yin olóyè kílẹ̀ ti rí sí ọ̀rọ̀ yìí. ibo wọn ṣerú ẹ kábíyèsí olúwa mi ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó tún tó sí mi lẹ́nu ó tún buyọ̀ iṣẹ́ òṣèré pọ́nlá yìí òṣèré tú dànù olúwa mi àwọn méjèèjì ti ṣẹ̀ sófin gẹ́gẹ́ bí òfin ilẹ̀ wa yìí àbí ó di dandan kí kálukú jẹ̀yà iṣẹ́ ọwọ́ rẹ̀. kábíyèsí kò sí àǹbojú wẹ̀yìn ní ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn o àwọn méjèèjì pátápátá àwọn méjèèjì ọ̀daràn paraku ni wọ́n olórí tó fẹ́ sí ara rẹ̀ méjèèjì tó fi rìn lọ yàrá ẹrú tó òun fúnra ara rẹ̀ tó wo olórí sunsunsun olórí ọba tó kàn ń kò bàbá àwọn méjèèjì ó bá fẹ́ mi ìdájọ́ lé lọ́wọ́ bí ìdájọ́ náà ní òrì lọ́dọ̀ mi àmọ́ ẹ kọ àwọn méjèèjì ẹ kọ wọn mébè. kábíyèsí o. ọba ni mí sì bá lórí àṣẹ lọba tèmi sì wà ọba mi ìdájọ́ ẹ mú olórí ẹ lọ fọ́ sínú gbọ́ àìwọ̀ kó lọ máa bẹ́ran kó jẹ ẹrú tí ń pèrè ẹ̀ níwọ̀ ẹ̀dá ẹ bá mi mú kán lọ rí bẹ́rí ẹ̀ sí di ogun. kábíyèsí o kábíyèsí o. ẹni sọ tẹ́nì kò ṣe rí. olórí gbogbo ègún rẹ lórí ìlú yìí kò ní í sìn nítorí ọwọ́ rẹ ló fi fa ẹni tó ṣẹlẹ̀ yìí ibi tá a sìn ọ́ dé rè ó wàá máa lọ báyìí. ohun tó bá rò sínú títí ẹ ló máa jẹ. àṣẹ dájọ́ ẹ yẹ̀dọ́. wọ́n ọlọ́mẹ bó o ṣe yan tiẹ̀ o ọmọ ọyá ẹyẹ sọ yá ọyá sọ tó tó ẹsẹ àwọn ibo kọrí fún mi lọ́la ní àdìsọ́ ọyá.
eégún rẹ̀ gbọ́dọ̀ sẹ́mọ́nù wáyé o. ẹyẹ sọba lógun ẹ padà bọ̀ ẹjọ́ mọ́ lọ tiẹ̀ ilé yá. bọ́rọ̀ náà ṣe jẹ́ nù o oore ló di bí báyìí o elédùn àkóso àánú mi ni o kò jẹ́ bó ṣe jẹ́ o. balógun ìlú ń kọ́ ibo ń balógun mi wà. àwa rèé o obìnrin kò sì bá gbó sọ̀rọ̀ igbó sì ṣe gbogbo ilẹ̀kùn ọ̀nà mọ́ wa. bàbá gbogbo ń tẹ̀ ń wí látàárọ̀ mò ń gbọ́ ìmọ̀lọ́sẹ̀ ń lójú bọ̀. dákun Monkele dákun wọ́n fọwọ́nú má bínú fọwọ́nú kó fi èdè kù kẹ́ẹ̀ẹ́dẹ́gbọ̀ agbára dákun dáríjì wá. mo ti ṣetán láti dáríjì yín mo ṣetán láti dá gbogbo ohun tí mo kó ní ààfin mo ṣetán láti dá padà àmọ́ o n ò ní lè tẹ̀lé yín padà lọ sí àárín ìlú nítorí pé àwọn ewé ló tọ́ mi dàgbà. bá a kó fún wọn. olúwa mi. Monkele à ń ṣáà lè máa lọ. ẹ máa lọ láyọ̀ àti àlàáfíà. Monkele ìwọ ti dẹrù jẹjẹ ó ti dẹrù jẹjẹ
ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ́kì rẹ̀. Monkele àgùntàgì ìdánpèrè o ulikie masikakie mandare dazinoya ta tó gbéná wojú ẹkùn náà ìṣọwọ́ òde náà òde òde náà òde òde náà òde òde náà òde. Monkele dé ọmọ àjọ mọ́mọ́lá kọ́lọ́mọ ó mọ́mọ́ ẹ̀ sábẹ́ aṣọ òkú ẹ̀sán dé. Ìjọ tó mo fẹ́ wá gbà ìjà ẹ̀tọ́ mo fẹ́ wá gbà. Monkele Monkele rọrọrọrọ yìí ojú ẹkùn páróróróróró ìwà kúnlẹ̀. Monkele dé ìdá ló mú lọ́wọ́ ìyàn ogún ọdún ó ń gbóná fẹ́lifẹ́li. Monkele ìwọ ti dẹ̀rù jẹjẹ ó ti dẹ̀rù jẹjẹ ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ́kì rẹ̀. Monkele àgùntàgì ìdánpèrè o.